dùn ọdún re lọ sí ìmọ̀ṣe lágbára Ọlọ́run ọba. Ọlọ́run tó yìí o ọmọ wọn ló kù kò ṣe bí wọn ní ń ké sí aya láwọ̀ yín dákun gbéra nílẹ̀ ọdí ìdè ìkóná oníkó ní kàbùkù. Ọ̀pọ̀ ọdún akíkanjú ààbò tí ṣiṣẹ́ akọ. Bí mo bá rẹ́ni tó pọ̀bìnrin òjúra wọn lọ máa ní kó padà Àṣàkẹ́ ọlá mo ti robìn tó lọ́sọmọdígbà bọ̀ lọ́wọ́ akọ tí ń sojo. Bàbá wa rẹ́ni tí ń ṣiṣẹ́ takọ̀ ń ṣe bó bá dijọ́ ẹ̀yẹ wọn ó yẹ ká kan sára sírú wọn ni. Ọlọ́run tó ìyọkọ̀ ọdún ọ lè mọ̀ ṣe ìparí ò sí ìmọ̀ọ́ká ọ nífẹ̀ẹ́ léyìí dágbére fáyé lágbára Ọlọ́run ọba. Ọmọ wọn lókùnkùn ìṣẹ̀sùn bálà ọmọ adèrè lé ọmọ odò wọ̀rọ̀ ìṣẹ̀sùn bálà ọmọ adẹ̀rúkẹ́ ìṣẹ̀sùn ṣẹbọ bí kodò ó mọ̀ gbẹ ìkòrò ń ṣẹbọ bí kodò ó mọ̀ fà àti sin àti kòrò lámújọ ńlá bọ́dún bá ti dé nílé erúkẹ́ ẹ̀mí ọmọ ẹlẹ́yẹ léèrè ṣe bó kì í bàbá tó bí ọlọ́mọ ni ìyá àṣẹ̀sùn bímọ mẹ́tẹ̀ẹ̀ta sí ìjọba olókùkù ọba ni eléṣe ọba ni oníjà fẹ́ńkọ́ṣẹ́ mẹ́rin lọ́fẹ̀ẹ́ àràrọ̀bà ní ṣe ìṣẹ̀sùn bàlà máa lárúkẹ́ nílé yín. Ọmọ lára ọmọ jẹrò ọmọ ọ̀rọ̀gún lé ládàkùn mọ́ gbọ́dọ̀dọ̀ ẹnu mi ọmọ odò ọ̀rọ̀ ọmọ olókùkù o wá nífẹ̀ẹ́ léyìí dágbére fáyé níre là sọ̀rọ̀ àtàrẹ èrè owó kó wá orí ire ọmọ kó wá orí ire àìtètè níkú tí ṣe baálé ọ̀rọ̀ kó wá orí ní báwọn náà jà wérewére ọ̀rẹ́ o ní báwọn náà jà wàràwàrà lágbára Elédùmarè nífẹ̀ẹ́ léyìí ṣòpin láyé alára bí oníjọ́ ká góńgó sọdún kọ́ ọpẹ́ bí ewé mọ́pẹ́ àgbowó ní tọ́ka àdàgbà wúmọ́ ní tó ṣe bẹ́ẹ̀ yìí olóko sẹ́bà pẹ́ nígbà ọmọ dàbí èwe ní ọmọ bí ọbẹ̀ níbẹ̀ṣọ àtẹ́lẹsẹ̀ á sì mọ́ ọbẹ̀ náwó wá níṣẹ́ léyìí tọ́kọ́ dágbére fáyé ikú oníjọ́mọ̀ gbà lọ́wọ́ ọ̀rẹ́ ìwọ gangan oníyọ sọnù láàrin wa ìgbà rẹ tí wò mí Ọlọ́run wá níjó dojúrú yóò dà fún ọ yóò rọ̀ ọ́ lọ́rùn tọmọtọmọ nírìjà ògùn ibi gbogbo tó tí mo wọ Ọlọ́run wá níjó dí. Happy birthday to you ọmọ olókùkù aya ọba mọ̀mọ́ ọba nífẹ̀ẹ́ léyìí sópin lágbára Ọlọ́run ọba. Àṣàkẹ́ ọlá lórúkọ tèmi jẹ́ abilọ́yàn ọmọ mi tẹ́rẹ́rẹ́ abẹ́ ọ̀tá olówó ń joyin lórúkọ bàbá mi Gàníyù àkàn ìjọ lọ́rọ̀ ti kọ́ mọ́ ní kéwúnjọ sí ó dìjọ́ mi ọjọ́ rẹ̀ ká tún jọ ṣàmọ́dún olókùkù járe lé o ọmọ olókùkù járe lé.